ilẹ̀ àga mi dà àga mákàjẹ́ mi dà ẹ bá mu. àgógó ọkùnrin tí kú ọdún tí kú máa pa ni ọkùnrin kùnà bí májò láàrò àwọn ọmọ lẹ́yìn ọ̀la wájú. àgógó èmi bàbá kà tí mo máa ń wọ bàtà kókó kà lọ síbi tó bá ti fẹ́ ṣe kà kí ló wá débi. èmi ni mo gbàṣẹ́ léyìí. èyí dà lóru ẹ̀ ń pẹ́ káàkiri àbí. ìyàwó ní sùnmọ́bí ìwọ gbọ́ Yorùbá èmi ò gbọ́ Yorùbá bára máa communicate báyìí. ṣégbò ó kàn sọ pé àwọn tádé ń kéré ni àwọn tádé ò lè kéré yín torí ọ̀pọ̀ èèyàn ló ń jẹ́jẹ́ ọmọ ẹnìkan ìjáwádé ó ti owó tán àwọn tádé ọmọ kékeré ni ṣùgbọ́n àwọn tádé kan onísàdé púpọ̀ ni ó ti yẹ bẹ́ẹ̀ ṣe ń gbé fún lónà ń gbé fún bó ṣe wọ̀nyí àwọn tádé mọ̀ nǹkan tó ń ṣe. danger ẹ kàn ń sọ pé àlàyé mọ̀ nǹkan tó ń ṣe ni ẹ má gbàgbé pé torí ọlọ́gbọ́n la ṣe ń gẹrun wèrè dáadáa. olùfẹ́ rí mi mo ní mo wà níbì kan tí n bá dọ́fíìsì máa pè é ó jẹ́ kí n dọ́fíìsì kí n tó pè é kó tó máa fò kàdà lé mi káàkiri kí ló ṣẹlẹ̀. tí gbàdúrà ò bá pẹ́ tẹ́yìn ò bá wọ́ ní ká bá níwájú tó bàbá fún mi. tó ń ṣe bẹ́ẹ̀. má sọ bẹ́ẹ̀ mọ́. ìtọ́kì ni wọ́n sì kọlù bájànà kú wo bẹ́ẹ̀ wọ́n máa dẹ̀ràn dẹ. èmi jágilé gbòòso oògùn. irú ọ̀dùn jẹ́ fún ọmọ. bẹ́ẹ̀ ni mo sọ ó ti dá ilé yìí ó ti fi ṣàjámọ́. tí ọ̀rọ̀ ti dúró báyìí a ó gbìyànjú láti wá húndíá mẹ́sàn-án. ọ̀rí húndíá mẹ́sàn-án yìí ọmọ tiẹ̀ gangan tó jẹ́ ẹ̀jẹ̀ rẹ gbọ́dọ̀ wà pẹ́. sọ́ra mẹ́sàn-án yìí ọmọ tiẹ̀ ni ó ṣàtọ́nà wọn tí wọ́n fi lọ tí wọ́n fi bọ̀. ọ̀wárí àwọn ndíá tó kó lọ gbogbo wọn lọ rèé pọnmi ní odò Ọ̀ṣun. odò Ọ̀ṣun yìí là á fi pẹ̀rọ gbogbo ojú ọgbẹ́ tó wà lára ọmọdé yìí. níbo lẹ́ ń bọ̀ mo lẹ́ ń lọ ẹ̀yin ẹ̀ ní kọjá ẹ̀ ní délé o bẹ́ẹ̀ ni mo sọ fún yín. àbá ni ikán dá ikán kan ò gbọ́dọ̀ mú òkúta ò gbọ́dọ̀ ṣẹlẹ̀. tẹ bá wo ọmọ yẹn mi mọ ọkọ tó ń gbénú ẹ èmi ni mo pọ ọmọ yẹn fúnra mi o ó tún jí. bọ̀bọ̀ kan ló wá bá wa ní site wọ́n pè ní àyàntádé so òun ló wá ó dẹ̀ ní òun lòun lẹ́tọ̀ọ́ láti gba owó ní site. ṣé wọ́n mọ̀ pé ẹ̀ẹ̀mejì lójú ajẹun dùn ní máa ń pọ̀n owó ẹ̀jẹ̀ àbòdè tó gbàgbà yẹn tí wọ́n owó yẹn ló máa fi lọ sí percentage ẹ̀ tó wà nílé. òní jẹ tán. báyìí kí ló ṣẹlẹ̀ kí ló ṣẹlẹ̀ bá mi sọ̀rọ̀. wọ́n náà ti pa àjàrú mo sọ fún ẹ mo pariwo títí ó gbọ́. ọmọ kí ló ṣẹlẹ̀. hello. gbogbo everything báyìí gbogbo ẹ̀pẹ̀ náà kọ everything bọ̀ ẹ pàdé mi lórí tafọ́gò ọmọ ẹ̀ dà ẹ padà ẹ kọ́mà òun dà ọmọ ẹ̀ ni mo fẹ́ pa ọmọ ẹ̀ dà wọ́n kẹ́ wọ́n bá wù ẹ yèmí kọ́ òun dà wọ́n.